jókòó síbẹ̀ má gbà ṣùgbọ́n. wá jẹjẹjẹjẹjẹ bàtúbàtú lórí ààrẹ ní tòsí ẹ tẹ kọrin tẹ gbé Olúwa ga nítorí I'm not singing. ẹlẹ́dàá mi ò gbààwẹ̀ tó bá yẹ pé àdúrà òun náà ti gbọ́ yẹn bọ́ ti àwẹ̀ ẹlẹ́dàá mi ò gbààwẹ̀. ayé má sí lára ara wa ẹ jẹ́ ká fìfẹ́ ọ̀ra wa àwa ara wa láríra wa ó ti dìjẹ́ ta ríra wa so we have to learn to love each other learn to stay together cause at the end of the day we are not the same we have every reason to stay. Baby Gbọ́lá ariwi baby Jọkẹ́ ariwi baby Bukky baby Lẹ́kan gbogbo wọn ló wọn ariwi. tá a bá jà a máa tún rẹ̀ tá a bá lọ a máa tún dé ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan nínú ilé kan. tá a bá jà a máa tún rẹ̀ tá a bá lọ a máa tún dé ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. àánú ẹ̀ ló ṣe mí o ló yẹ kí n bá ẹ̀ dámọ̀ ọ̀rọ̀ kó o bá ti ìlú èjì kó o tó ra kó o tó bá a. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ wá o. Báwo ni ṣọ́ọ̀ṣì? Ẹ káàbọ̀. Ọ̀gá mi, ẹ káàbọ̀. Ìjọba ìgbé. Àwẹ̀ wà o. Bákan máa ń gbé wọn wá àwẹ̀kẹ̀. Kí làwọn á fi àwẹ̀ ṣe? Àdúrà tí wọ́n ti gbà kọjá ká máa gbà yẹn náà. Àwẹ̀kẹ̀. Àdúrà tí wọ́n ti gbà. Irú pásítọ̀ wo gan nìyẹn gan? Prayer and fasting all the time. ẹ̀yà lọ́nà. Ẹ wo, èmi ò lè gbàgbé kankan mọ́ tèmi o. Mi ò lè gbàgbé kankan mọ́ o. kí ló ṣe é tó lè gbà wẹ̀ mọ́? What is bad in praying and fasting? sórí kò tiẹ̀ sí nǹkan tá a tẹ̀ gbọdọ̀ sọ lórí eléyìí kò sọ̀rọ̀ lórí ẹ̀ prayer and fasting yẹn á máa observe ẹ̀ ní káàdé lè kú. better be focused ojú à focus pẹ̀lú láìfẹ́ wọ́n ní kò gbàgbé wọn lójúpọ̀ òun pariwo ṣe ayé oúnjẹ ló wà ní wàá jẹjẹjẹjẹjẹ ṣó eléyìí tí wọ́n ti ẹ̀yàn fún wa tó pè láwẹ̀ ó lọ option ló máa gba ilé by fire by force ó máa gba ilé. Ẹ wo ìgbà wo láyẹ̀ ṣe gba àwẹ̀ tán nu ilé ìgbọ̀nsẹ̀ lẹ́yìn pé ó máa tún gba àwẹ̀ mi. Come on sis, all of this is for your own good so ẹ má fi ṣeré. wo má wulẹ̀ wàá sùn fún okùn jẹ gbogbo ẹ̀ náà bàǹtù lórí ṣe ló kọ̀ ó bí gàrí ìdọ̀fẹ́ wọ́n ní kó gbàwẹ̀ káyé ẹ lè rojú kó lè ráyọ̀ kó lè rọ́nà lọ òun pariwo òun ágìw ẹ̀yọ́ ẹ má bínú ṣé èèyàn fẹ́ lọ lé ọkọ ni wọ́n ní kó gbàwẹ̀ kó pariwo tó wò òkè wá pa ní Olúwa gbọ́ wòmí agbára wo ló ní kí n má lọ lé ọkọ gbọ́ lónìí Olúwa jẹ́kọ̀ọ́ filẹ̀ àwọn àdúrà gidi tó máa táyé ẹ̀ṣẹ̀ tí wà pa wọn. ẹjọ́ bọ̀dà ẹjọ́ tó sọ pé tíyàn bá gba àwẹ̀ tíyàn bá gbàdúrà kíyàn tó lọ lé ọkọ àbí kíyàn tó ríṣẹ́. ìsí ẹnu ń bá ẹ sọ. ṣé o ò tiẹ̀ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ àwẹ̀ àti àdúrà ìwọ gangan ló yẹ kó ká lára jù ni o ò níṣẹ́ o ò lọ́kọ ẹnu kó gbogbo nǹkan tó kàn mọ́ ní kó jẹun kó sùn kó wo fíìmù nínú ilé yìí tó bá sọ pé àwẹ̀ lé ní ìwọ̀gàn ó yẹ kán bá ń díẹ̀ ni jókòó síbẹ̀ má gbà á ṣùgbọ́n. rúnrún ni mẹ́tọ́ ṣépè fún wa jẹjẹjẹjẹjẹ bàǹtù lórí ààrẹ ní tó ṣe. mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ láìkì mi nínú ilé yìí ẹ fẹ́ starve me to death àbí
torí pé ká lè fast ṣé dandan ni kí n gbàwẹ̀ ni mo ní mi lápátáìtì àti gbàwẹ̀ ẹ dẹ̀ fi mí sílẹ̀. o máa lápátáìtì tó bá yá. bolo lọ jọkẹ́ kán bá kẹ̀. ẹ̀gbọ́n ẹwọ ẹ fílẹ̀ tó máa yọ sí o. sẹ́nu ìgbóná ìgbà ọ̀la wọn ẹjọ́ máa pàrọ̀ ẹni lọ nǹkan tẹ́ máa ṣe ìbẹ̀rẹ̀ sí pẹ̀ tí kitchen pa ẹ̀jẹ̀ kó sáfìsì fún ìṣòro ìpá bàrà ẹni. ẹ gbàdúrà fún wa. ọmọ ọ̀dà rẹ̀ bá mú tútù wá bá mú wọn tẹ̀. yíyá wọ́n máa fi bẹ̀rẹ̀ premiership. lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan nínú ilé kan. bàbá o. bàbá o. ẹ ṣé o bàbá. olórí ayé o. ẹ ṣé o bàbá. àwa dúpẹ́ bàbá. Ẹ ṣé o bàbá o, àwa dúpẹ́ bàbá lórí ilé yìí o bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Hey, we just want to say, Baba oh, ẹ ṣé. We just want to say, we just want to say, we want to say, Baba oh, ẹ ṣé. We just want to say, Baba oh, ẹ ṣé. Mrs. Jọkẹ́, ẹ tẹ̀ kọrin kẹ́ gbé Olúwa ga. Who told you I'm not singing? Ẹ fi ọmọbìnrin yìí sílẹ̀, ẹ jẹ́ ká máa yan Ọlọ́run lọ bàbá o. Ebi o. Ó ní jẹ́ bóòkù lóòkù eléyìí tá a wọ̀ yìí ó máa gba àwẹ̀ àtàdúrà eléyìí ẹjẹ́ akọni bàdá mi gbàgbé tiẹ̀ we just want to say. Ẹ bá wa sọ̀rọ̀, what's the problem? I need food. torí bíríbírí tá a wọ̀ I yìí need food. pẹ̀lú ìṣòro yìí ó máa gba àwẹ̀ àtàdúrà òde máa ṣe bíríbírí eléyìí eléyìí ó máa ṣe ìṣòro by force kò sóúnjẹ lè mọ́ ìlọ́dún pàmò jẹun kó o lè kú kò sí kú lójú ẹ̀. sorry a fẹ́ gba àdúrà nísìnyí you better leave all these things and join us kò jẹ́ bóyá torí ẹ̀kan la ṣe ń gba gbogbo eléyà àmọ́ ó ṣe pé kí. Ebi o. gbogbo ogun ní kò bá mi ṣe máma ṣẹ́gun kù. Gbogbo ọdún ni kò bá wa ṣe. lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan lábẹ́ òrùlé kan nínú ilé kan. Bọ́lá hàn bọ́ kí ni mí ní gbogbo eléyìí náà. ó kàn dá mi dúró sílé látàárọ̀ mò ń pe aago ẹ ò gbé. Bọ́láhàn I'm talking to you mò ń bá sọ̀rọ̀ rẹ̀ fi mí. má bínú mo ní kí n sáré parí bible verse ni nígbà lè ráyè àtẹ̀sẹ̀ dáadáa báwo ni. dúró Bọ́láhàn ìgbà wo ló di pásítọ̀ sọ̀mọ́. kí ni ó burú nu kéèyàn di pastor any problem. ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ fún wọn particularly Bọ́láhàn ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ sin of the highest order ẹ̀ṣẹ̀ of the highest order ni ìwọ ń ka bible. of course mo ń ka bible. Bọ́láhàn láàrin èmi àti ẹ ó mọ̀ pé ṣẹ̀ ni nàún ó mọ̀ pé ṣẹ̀ ni ìwọ Bọ́láhàn ẹkùn ọkọ ọmọge kòkòrò jóbijóbi iṣẹ́ ni wúyẹ́ ọ̀fọ́mọ fọ́yà fọ́mọ fẹ́yà ó ti gbàgbé kí ẹ ni. Am I dreaming? No, you are not dreaming. You are not dreaming. Èmi kàn ti fi ayé mi fún Jésù. Tí n bá gbọ́ dáadáa, tẹ́lẹ̀tẹ́lẹ̀ èṣù ló fàyè ẹ̀ fún ẹ. No, see, that's not what I mean, man. Nǹkan tí mi sọ ni pé, remember the Bible says, if anyone is in Christ, he is a new creature. All things have passed away. Behold, all things have become new. Wow. That's what it is. Ayé tèmi ti dọ̀tun báyìí. Okay, now you're telling me no more clubbing, no more bears, no more. Exactly, my brother. Gbogbo yẹn ti dún àfi sẹ́yìn láyé tèmi. Okay,
Okay. One more thing. Oh, ní parọ́ mọ́ nìyẹn. Mi ní parọ́. Shut up! Ìwọ ò ní parọ́. Ìwọ tèmi mọ̀ láàrin èmi àti ìwọ sọ pé ò ní parọ́ mọ́. Ìwọ parọ́. Àwọn tó ti wà ń bẹ̀ gan. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti wà ń bẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ó ṣe ń parọ́ tó bá need lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìwọ sọ pé ìwọ ò ní parọ́ mọ́. Àmúrò help me. My brother, don't deceive yourself. It's a new me. Mo lọ sí church nìyẹn, mo ní fellowship. What? Mo ní fellowship, ṣé ó sound strange sí ẹni or what? Ṣé mi ò gbọ́ nǹkan tó ń sọ dáadáa ni àbí bóyá mi understand ìwọ ń lọ sí fellowship? Wonder shall never cease. Irú eléyìí ni ká máa rí o. Òun lọ sí fellowship. Ṣé èèyàn kan ó ti promise ẹni marriage ní church yìí ní àbí kí ni? Sister Rita, sorry, mo ti pẹ́. Bí tó bá di ọ̀la, o lè padà wá. Any question tó bá ní, feel free, máa dá ẹ lóhùn. See you there. Èmi Sister Rita. Ẹ gbà mí kẹ́, Sister Rita. Ṣé mo ń lálàá ni àbí kí ni? Oríṣiríṣi àwọn nǹkan tí ń tẹ̀lé gẹ́ yìí kò mọ̀ ni o. Ìkàkò tó sọ̀bá, ìpàkò tó sọ̀bá, ìpàkò tó sọ̀bá, ìdògùn. Káàbọ̀. Sufi. Káàbọ̀. Báwo ṣe dáadáa lábálẹ̀? Fine. Boa fine grand. Full grand. Full grand. Boa full grand. Ẹ má bínú pé mi ò tí jẹ́ kí ẹ wọlé torí mo mọ̀ pé ẹ ti lọ látàárọ̀ yóò ti rẹ̀ yín. Mò ń ṣe àkíyèsí bí gbogbo yín ṣe ń lọ ṣọ́ọ̀ṣì ní ẹjọ́ mẹ́ta yìí. Kò sí nǹkan kan. Àwa kan ti fi ayé wa fún Jésù olùgbàlà ni. Ọ̀gá mi tó bá wẹ̀ jẹ́ kí n mọ̀ ọ̀tá ilé ọ̀tá òde amọ̀niṣe ni aṣenibandaro oògùn wọn wà lọ́yọ̀ kọ̀ọ̀kan bàbá mi ní àárọ̀ ni oògùn lẹ́wọ̀n èmi ò fẹ́ ṣègbéraga ni mi fẹ́ púrúfù ara mi ni. Sórí Sufi tí ó bá tiẹ̀ máa tó yẹn àwa ní Ọlọ́run tó ń gbọ́ àdúrà àwa náà láìpẹ́ gan wa tó darapọ̀ mọ́ wa nínú fasting and prayer tá à ń ṣe. Ẹlẹ́dàá mi ò gbàwẹ̀ láìpé àdúrà òun náà sì gbọ́ yẹn bọ́ ti àwẹ̀ ẹlẹ́dàá mi ò gbàwẹ̀. Kò sí nǹkan tí àwẹ̀ fi ń ṣèyàn ó máa ń fúnni ní okun àti agbára ni. Ọ̀gá mi mo ṣe mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ mi ni tí n bá gba àwẹ̀ tí mo gba àwẹ̀ lọ́kejì ẹnu gẹ́tì lẹ́yìn ti bọ́ òkú mi. Sufi ó lè kú torí Bíbélì tèmi fi yé mi pé àwa kì yóò kú kú kíkan bí kò ṣe yíyè. Àwẹ̀ máa fún ẹ ní okun àti agbára okun tó máa fi dojú kọ gbogbo àwọn nǹkan tó ń fò kiri nílẹ̀ lókè àti nínú omi. Ọ̀gá mi ẹ jẹ́ báyìí gbé. Wọ́n máa wọ́n fi géètì lẹ́yìn tẹ́. Ọ̀gá mi ẹ̀ mú kankan wá. Ó máa wá dojoojúmọ́. Ọ̀gá mi ó nífẹ̀ẹ́ mi bàjẹ́ àfi bíi pé mi là kọ́ bí ẹ̀ Ọlọ́run ní dáàrin wa rú. Lábẹ́ òrùlé kan nínú ilé kan tàbájà àmàdúrà tàbájà. Sis Jọkẹ́, ṣé o look dressed up? Ṣé ẹ lọ fún fellowship ni? I'm not going anywhere. Jọkẹ́,
Kí ni wọ́n ṣe ń ṣe níbí ìbàdí tó tí ìmúra tán? My friend, will you go in there and dress up kọjá lọ fellowship? Oh, you don't know? Ta ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? What is the meaning of that? Bọ̀dá mi, kò ń ṣe dandan kí èèyàn lọ sí church kí àdúrà tó gbà. After all, ẹ ti force mi kí n gbààwẹ̀ already. Mi ìdè lọ church nìyẹn. Kò ń ṣe dandan mo gbọ́dọ̀ lọ church lọ gbàdúrà. Mo ti already gbààwẹ̀. I see. Tó bá mọ̀ pé Jọkẹ́ ni wọ́n sọ ẹ́ kó má wọlé lọ́nbẹ̀ yẹn kó jókòó síbẹ̀ kó má bá mi inú mọ́tò ń sìn. Sis Jọkẹ́, you need to be more serious with your life. Gbogbo nǹkan tẹ́ ń ṣe kó lè bẹ́ẹ̀ yìí. Anyway, tí mi bá dé church, I will pray for you as your younger sister. Ṣé ti gbọ́? Kẹ́ni nice day. Kó tiẹ̀ lọ́dọ̀. Church kan, àgbà it's force to make people come to church. Torí ẹjọ́ wà lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Ayé máa sí lára ara wa. Ẹ jẹ́ ká fìfẹ́ ọ̀ra wa. Àwa ara wa la ríra wa. Ó ti dìjẹ́ta la ríra wa. So we have to learn to love each other. Learn to stay together. Cause at the end of the day, we are not the same. We have every reason to stay. Baby Bola, Ariwi. Baby Joka, Ariwi. Baby Buki, baby Neko, Kokomo, Ariwi. Tabaja, Amature. Tabalo, Amature. Fẹ́lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Tàbájà a máa túnrẹ̀. Tàbá lọ a máa túnlé. Ká fi fẹ́lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Tàbájà a máa túnrẹ̀. Tàbá lọ a máa túnlé. Ká fìfẹ́ lò torí ẹjọ́ wa. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Ayé máa sí lára ara wa. Ẹ jẹ́ ká fìfẹ́ ọ̀ra wa. Àwa ara wa la ríra wa. Ó ti dìjẹ́ta ta ríra wa. So we have to learn to love each other. Learn to stay together. Cause at the end of the day, we are not the same. We have every reason to stay. Baby Bola, Ariwi. Baby Joka, Ariwi. Baby Buki, baby Neko, Kokomo, Ariwi. Tabaja, Amature. Tabalo, Amature. Kafifeno, Tori. Pastor Lekan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Tàbájà a máa túnrẹ̀. Tàbá lọ a máa túnlé. Ká fìfẹ́ lò torí ẹjọ́ wa. Pastor Lekan. Tàbájà a máa túnrẹ̀. Fẹ́ pa mú gàrí. Ó dẹ̀ ń gbá wẹ̀. Onírọ̀ olùwọ̀ yẹn. Ẹ̀rọ ẹnu ẹ̀. Ó ṣẹnu bí ẹnu àpẹẹrẹ àjàṣẹ. Ẹ má sọ̀rọ̀ wáyé máa dárí àtúnjú lẹ́kàn máa wò ó. Náà ń gómìnà oúnjẹ.
Tell me what. There is God. Lábẹ́ òrùlé kan, lábẹ́ òrùlé kan, lábẹ́ òrùlé kan, nínú ilé kan. Ayé máa sí lára ara wa, ẹ jẹ́ ká fìfẹ́ hanra wa. Àwa ara wa la ríra wa, ó ti dìjẹ́ta ta ríra wa. So we have to learn to love each other.